Títí mo jí lówùúrọ̀, mo tún dé sáyé. Mo ké pe Olódùmarè bàbá, bá mi ṣe o, àtóbi jù bá mi ṣe. Kátù ní dámásáyé mi di kòròfo, bá mi ṣe o, Ọlọ́run ìyanu. Ó ṣeun lórí ọ̀rọ̀ mi o, Olúwa. Jésù Olúwa o, alágbàwí ẹ̀dá o, ẹ ṣé o bàbá, ó ṣé o bàbá tó pè mí o lénìyàn. Àtọ́bàjáyé má jà ẹ́ lóló, mo dúpẹ́ o bàbá tó pè mí o lénìyàn. Torí pé ogun táyé gbé, kí ló ṣẹlẹ̀? Ó gbélé wọn lórí. Bẹ́ẹ̀ ni, gidigidi ẹsẹ̀ ọ̀tá ò tilẹ̀kùn mọ́. Ó ṣé o bàbá tó pè mí o lénìyàn. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi, Jésù. Ó má ṣe Jésù lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú dá o. Bí àjọkọ́, ó ṣeun o lórí ọ̀rọ̀ mi, Olúwa. Ó má ṣe Jésù lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà o. Ó ṣe Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Àwẹ̀ mi kọ́ ló dá mi sí, àánú ló dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra o. Ọwọ́ Olúwa nánú rẹ̀ ó ló fìfẹ́ ńlá dá mi sí àtiwọ́ náà. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mèsáyà o. Ó ṣé o bàbá, ìbà rẹ̀ o ọmọ. Ìyìn yẹ ọ́ aládé ìwúrà o, fún oore àgbàyanu tó ṣe nínú ayé wa, fún oore ọ̀kan òjọ̀kan tó ṣe nínú ilé wa. Ó dá wa sí tilétilé tẹ̀bí tará o, a gbé ọ̀gá bàbá. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tọ́sùn tí wọ́n jí, tán jáde tí wọ́n wọlé, tí wọ́n ti filẹ̀ bóra. Ohùn Olúwa nánú rẹ̀ ló fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mèsáyà. Mo dúpẹ́ Olúwa, tó bá ṣe léyìí ta ló lè mú ọ sí. Apani wọ́n máa ń pè ní tó bá pààyàn ẹ̀ tó máa dúpẹ́, báwo lè máa sọnù. Ó ti yí ẹ̀kan tí mò ń sọ. Olúwa, mo dúpẹ́ Olúwa, tó bá ṣe léyìí ta ló lè mú ọ sí. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ mi ló jáde nílé o tí wọ́n ti kú sí ìgboro. Ó jẹ́ kí wọ́n máwọn ènìyàn lọ síbi ìbòjì mi o. Ó jẹ́ kọ́ ní bàtà ẹ̀rẹ́, fìlà ẹ̀rẹ́, gèlè ẹ̀rẹ́, ID card ẹ̀rẹ́, pẹ̀lẹ́. Àní rírẹ̀ mo jẹ́ kán sọ bẹ́ẹ̀ sí mi. Wọn náà dúpẹ́. Ó jẹ́ kí ẹsẹ̀ gìrìgìrì ìbànújẹ́ wá lé mi. Ó jẹ́ wọ́n bá bàtàn fọ̀ sẹ́nu ọ̀nà mi. Mò ń jáde láyọ̀, mò ń wọlé láyọ̀. Ṣé mímọ̀ ṣe ni Ọlọ́run, mo dúpẹ́. Ọ̀pọ̀ ẹlẹgbẹ́ mi ni wọ́n jáde nílé o tí wọ́n ti kú sí ìgboro. Ó jẹ́ kí wọ́n máa ènìyàn lọ síbi ìbòjì mi o. Ẹ ṣé o. Ó ṣeun o bàbá, ó ṣé o Jésù alápàdúpẹ́. Nǹkan tí mo fẹ́ rántí nìyẹn. Ó ṣeun o bàbá, Ọlọ́run alápàdúpẹ́. Ó ṣé o Jésù, kí ni bàbí sa oore rẹ̀ àti bí ó ti pọ̀ tó nínú ayé mi o. Ẹgbẹ́nu ọ̀ràn kò bá tó fún yín rẹ̀ o. Ó ṣé o Jésù, irú ayé wo ni bá máa gbé, irú ipò wo ni bá wà o, bí kò ṣe Jésù tó wá kú fún mi o. Mo yìn Olúwa gbogbo ayé tó wá ṣiṣẹ́ ìgbàlà fún mi o, àti fún wọn náà torí tiwa ló ṣe wá sáyé lákòókò Kérésìmesì yìí. Ó ṣeun o, fi ayé fún Jésù, ọ̀la lè pẹ́ jù. Ó ṣé o Jésù, kí ni bàbí sa oore rẹ̀
bí ó sì pọ̀ tó láyé mi ẹgbẹ̀rún ọgọ́ tó fún ire ó ṣé o Jésù. Àyìnyàn ọba mímọ́, àyìnyàn olóore wa o, àyìnyàn olùgbàlà o, ìwọ ló ṣàkóso wa jẹ́ àjọkọ́. Àyìnyàn ọba mímọ́, àyìnyàn olóore wa o, àyìnyàn olùgbàlà o, ẹ̀yin ló ṣàkóso wa o. Hallelujah Jésù jọba, hallelujah Jésù jọba, Sátánì kò rí pa kan sàmọ́, hallelujah Jésù jọba. Ọmọ tí ọmọ kékeré bá ṣe, ẹni tó ṣe wá ń lé ó rànjú pélé ní má ṣe léṣe lọ́mọ bá sá kúrúkúrú dẹ̀yìn bàbá ẹ̀. Ó ti mọ̀ pé tóun bá ti sá sẹ́yìn bàbá wọn ò bí eré kó lọ́ọ́ fà lábẹ́ bàbá ẹ̀ kó máa nà ọmọ bẹ̀. Bẹ́ẹ̀ lèmi àti ẹ̀ ṣe níwájú Sátánì. Inú ń bí ló ń rànjú ṣùgbọ́n ó lè ṣe nǹkan kan fún wa. Ọmọ bàbá làwa ṣe, ọmọ bàbá lèmi ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù. Ṣé bí bàbá mi lọ nílẹ̀ kí máa yan kí máa tranga kí ni àwádẹ́ni tó yan níwájú oṣù àtàjẹ́. Ọpẹ́lọpẹ́ Jésù, ọpẹ́lọpẹ́ Ọlọ́run láyé mi, ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọpẹ́lọpẹ́ Ọlọ́run ibo ni bá ti gbọ́dọ̀ ayé mi gbà o. Èmi forí ṣèṣirò mo bẹ̀rẹ̀ sí kọ́rẹ́ rẹ̀ ọdẹ January, February, March, April, May, June, July, August, September. Ìpèsè tó kọjá òye kò jẹ́ kójú tì mí níbi tí mo ti rò pójú máa tì mí. Ó gbọ̀nà àbáyọ, ó gbọ̀nà ẹ̀bùrú yọ sáwọn ọ̀tá mi, ó lànà àbáyọ fún mi. Èmi forí ṣèṣirò láti kọ́rẹ́ rẹ̀ kò jẹ́ ìtawọ́ náà kò jẹ́ ìtọ́rọ́ jẹ́. Mi ò wá kísà kẹ́yìn aṣọ, mọ́tò kọlù mí kò kọlù ẹ́, wọn ò yìnbọn níbọn pa, wọn ò gún wa lọ́bẹ pa, orí wo ò gbàbọdè, ìmọ̀ta òjò lé wa lórí, ṣé kò yẹ ká dúpẹ́? Mo lo kákúlétọ̀ mo ṣiṣi mi ò rí ṣí, síbẹ̀ òrera kò ní iye o. Ìwọ náà wọ àkáǹtì ìwé tó ná lọ́dún, ṣé iye tó pa ló ná? Divine provision, Ọlọ́run olùpèsè. Mo lo kákúlétọ̀ síbẹ̀ òrera kò ní iye. Wọ́n ní Olúwa kí ni bíìlì, oníkíṣẹ́ máa dúpẹ́. Òun náà mo ṣe ń dúpẹ́ lójoojúmọ́ torí pé ọpẹ́ ló ń jẹ rẹ̀. Ó ṣé o bàbá, èmi ò bá ní ṣáláì mọ́re. Ọpẹ́ ló ń jẹ rẹ̀ o, ọpẹ́ ló ń jẹ rẹ̀. Èyí jàmọ̀lá, èyí jẹ kọ́kọ́rẹ́ o. Ọpẹ́ ló ń jẹ rẹ̀ o, Olúwa ń jẹ rẹ̀ mo gbé wá yìí. Tó ilẹ̀ ṣí ló gbé wá o, Olúwa tẹ́wọ́ gbà, Olúwa tẹ́wọ́ gbọ́rẹ́ mi. Èmi máa lóore, èmi máa lóore. Ẹni tí ó mọ̀ ọ́ ló ní kí ló ṣe o, lọ sí hospital kó lọ wọ àwọn tó gbé ẹsẹ̀ wọn kọ́. Wọn ò lè jẹun, wọn ò lè dá mí, wọ́n ń sanwó oxygen. Èmi àti ẹ̀ sanwó oxygen. Kidney wa ń ṣiṣẹ́, ìfun ẹ̀dọ̀ wa ń ṣiṣẹ́, agbápá ó ṣe é gbé, alájú ó ṣe é là, a lè rìn fún rárá wa, a lè bọ́ kíṣìn ká ṣe ń jẹ ká jẹ. Oníkìlọ̀ Ọlọ́run ṣe fún mi láti January, gbogbo nǹkan tí mo béèrè kò tí ì ṣe. Ṣé bí tóró wà láyé mi, àwọn tó fáìn jù ẹ lọ lọ́wọ́ wọn mọ́ṣúárì kí ni wọ́n ti di òkú, wọn lè gbá pa wọn lè gbẹ́sẹ̀. Ṣé bí aláyè ló ń ṣe, aláyè ló ń gbónú pé òun ti fẹ́ ìwé tí kànlé, òun ti ra mọ́tò, tó bá ti kú kí ló fẹ́ ṣẹlẹ̀? Ọlọ́pàá wo ló fẹ́ fi bọ́ lọ́hùn? Èmi mọ̀ ọ́ lóore, Olúwa mi mo rè tèmi. Èmi mọ̀ ọ́ lóore o. Ẹni tí ó mọ̀ ọ́ ló ní kí ló ṣe, Olúwa ó ṣe nǹkan, ó ṣe nǹkan. Bẹ́ẹ̀ ni ó ṣe nǹkan láyé mi, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, ó tó kí n yìn ẹ́ ní gbogbo ọjọ́. Èmi mọ̀ ọ́ lóore. Ẹ jẹ́ ká finú dídùn iye Olúwa olóore o. Àánú rẹ̀ ó wà títí o, lódodo dájúdájú. Ó ń bá gbogbo ẹ̀dá láyé, ọlọ́mú púpọ̀, a mú ọmú ẹ̀ títí a ò lè mú tán, a lè mú gbẹ. Ó pèsè fún wa níwá, àánú rẹ̀ ó wà títí, lódodo dájúdájú. Ó nípa agbára rẹ̀ fi mọ́lẹ̀ sáyé títí o. Àánú rẹ̀ ó wà títí, lódodo dájúdájú. Alágbára ṣe lórí ayé mi.
ẹ̀yin lẹ ṣe yìí o Olúwa, ẹ̀yin lẹ ṣe yìí o. Ayérayé Ọlọ́run ìyanu, Ọlọ́run ìyanu, àtúbàjáyé, aránibániṣẹ́, àtinilẹ́yìn kò jí má tiniláyé. Ẹ̀yin lẹ ṣe yìí o bàbá, ayérayé Ọlọ́run ìyanu, ẹ̀yin lẹ ṣe yìí o bàbá. Ẹ̀yin ṣá la wí máa yẹ̀ wò Olúwa, ẹ̀yin ṣá la lè wí léṣe o, ẹ̀yin ṣá la sọ̀rọ̀ má tàsé, má ṣe báyìí, a sọ̀rọ̀ má tàsé o, àwí máa yẹ̀ wò. Bí kò ṣọlá Jésù kí ni mo jẹ́? Ta ló mọ̀ kò lómi lọ́yọ̀? Bí kò ṣọlá Jésù ta ló mọ̀ mí o? Èmi máa dúpẹ́ ó Jésù pé mò ń jà láàrẹ̀. Bẹ́ẹ̀ ni ṣe Olúwa lórí ayé mi, lórí ilé mi, lórí iṣẹ́ mi, lórí ẹbí àtàrà gbogbo. Èmi mo rí rẹ̀ nínú ayé mi Olúwa. Mo ronú jinlẹ̀, mo rí pé ó yẹ kí n dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká ṣọpẹ́ láti January. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká ṣọpẹ́ torí pé ara sán, atẹ́gùn fẹ́ o, ìjì jà kò gbọ́ wà lọ o. Ó yẹ ká dúpẹ́. Ṣé Olúwa, ọmọ pẹ́ wá, ọmọ mi wá. Olúwa tẹ́wọ́ gbọ́rẹ̀ mi lórúkọ Jésù. Ọlọ́run máa gbọ́rẹ̀ mi àti níbo ìgbà ọjọ́ tó kù kọ́ ní ìparí. Orí má lè gbàgbé ló máa ṣe fèmí àti lórúkọ Jésù. Àmín.